Samueli Keji orí Kerinlelogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Ìbínú Olúwa sì rú sí Israẹli, ó sì ti Dáfídì sí wọn pé, lọ ka iye Israẹli àti Juda. Ọba sì wí fún Joabu olórí ogun tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pé, lọ nísinsìnyí sí gbogbo ẹ̀yà Israẹli láti Dánì títí dé Bẹ́ṣébà, kí ẹ sì ka iye àwọn ènìyàn, kí èmi lè mọ iye àwọn ènìyàn náà. Joabu sì wí fún ọba pé, kí Olúwa Ọlọ́run rẹ kí ó fi kún iye àwọn ènìyàn náà, iyebíye kí ó wù kí wọ́n jẹ́, ní ọrọ̀rún ojú Olúwa mi ọba yóò sì rí i. Ṣùgbọ́n èyí ti ṣe tí Olúwa mi ọba fi fẹ́ nǹkan yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọba sì borí ti Joabu àti ti àwọn olórí ogun. Joabu àti àwọn olórí ogun sì jáde lọ kúrò níwájú ọba láti lọ ka àwọn ènìyàn Israẹli. Wọ́n sì kọjá odò Jọ́dánì, wọ́n sì pàgọ́ ní Aroeri ní ìhà apá ọ̀tún ìlú tí ó wà lágbede méjì àfonífojì Gadi àti sí ìhà Jaseri. Wọ́n sì wá sí Gileadi àti sí ilẹ̀ Tati-Hoṣi. Wọ́n sì wá sí Danjani àti yíkàkiri sí Sidoni. Wọ́n sì wá sí ìlú olódi Tire àti ti gbogbo ìlú àwọn Hifi àti ti àwọn ará Kenani. Wọ́n sì jáde lọ sí ìhà gúúsù ti Juda àní sí Bẹ́ṣébà. Wọ́n sì la gbogbo ilẹ̀ náà já. Wọ́n sì wá sí Jerusalẹmu ní òpin oṣù 9 àti 20. Joabu sì fi iye ti àwọn ènìyàn náà já sílé ọba lọ́wọ́. Ó sì jẹ́ 1,000 ọkùnrin alágbára ní Israẹli. Àwọn onídà àwọn ọkùnrin Juda sì jẹ́ 25 ènìyàn. Ẹ̀rí ọkàn sì bẹ̀rẹ̀ sí dá Dáfídì láàmú lẹ́yìn ìgbà tí ó ka àwọn ènìyàn náà tán. Dáfídì sì wí fún Olúwa pé, èmi ṣẹ̀ girigiri ní èyí tí èmi ṣe. Ṣùgbọ́n èmi bẹ̀ ọ́, Olúwa, fi ẹ̀ṣẹ̀ ìránṣẹ́ rẹ jìn, nítorí pé èmi hùwà aṣiwèrè gidigidi. Dáfídì sì dìde ní òwúrọ̀, ọ̀rọ̀ Ọlọ́run sì tọ̀ Gádì wòlíì wá. Aríran Dáfídì wí pé, lọ kí o sì wí fún Dáfídì pé, báyìí l'Olúwa wí, èmi fi nǹkan 3 lọ̀ ọ́, yan ọ̀kan nínú wọn, èmi ó sì ṣe sí ọ. Gádì sì tọ̀ Dáfídì wá, ó sì bi léèrè pé, kí ìyàn ọdún 7 kí ó tọ̀ wá ní ilé rẹ bí? Tàbí kí ìwọ kí ó máa sá lé oṣù 3 níwájú àwọn ọ̀tá rẹ, nígbà tí wọn ó máa lé ọ? Tàbí kí àrùn ìparun ìjọ 3 kí ó wá sí ilẹ̀ rẹ? Rò nísinsìnyí kí o sì mọ èsì tí èmi ó mú padà tọ̀ ẹni tí ó rán mi. Dáfídì sì wí fún Gádì pé, ìyọnu ńlá ń bá mi, jẹ́ kí a fi ara wa lé Olúwa lé ọwọ́, nítorí pé àánú rẹ̀ pọ̀, kí ó má sì ṣe fi mí lé ènìyàn lé ọwọ́. Olúwa sì rán àrùn ìparun sí Israẹli láti òwúrọ̀ títí dé àkókò tí a dá. 45,000 ènìyàn sì kú nínú àwọn ènìyàn náà láti Dánì títí fi dé Bẹ́ṣébà. Nígbà tí áńgẹ́lì náà sì nawọ́ rẹ̀ sí Jerusalẹmu láti parun, Olúwa sì káàánú nítorí ibi náà. Ó sì sọ fún áńgẹ́lì tí ń pa àwọn ènìyàn náà run pé, ó tó, dá ọwọ́ rẹ̀ dúró wàyí. Áńgẹ́lì Olúwa náà sì wà níbi ìpakà Arauna ará Jebusi. Dáfídì sì wí fún Olúwa nígbà tí ó rí áńgẹ́lì tí ń kọlu àwọn ènìyàn pé, wò ó, èmi ti ṣẹ̀, èmi sì ti hùwà búburú. Ṣùgbọ́n àwọn àgùntàn wọ̀nyí, kí ni wọ́n hà ṣe? Jẹ́ kí ọwọ́ rẹ, èmi bẹ̀ ọ́, kí ó wà lé ara mi àti lé ara ìdílé bàbá mi. Gádì sì tọ̀ Dáfídì wá lé ọjọ́ náà. Ó sì wí fún un pé, gòkè tẹ́ pẹpẹ kan fún Olúwa níbi ìpakà Arauna ará Jebusi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Gádì, Dáfídì sì gòkè lọ gẹ́gẹ́ bí Olúwa ti pa á lé àṣẹ. Arauna sì wò ó sì rí ọba àti àwọn ìránṣẹ́ rẹ̀ ń bọ̀ wá ọ̀dọ̀ rẹ̀. Arauna sì jáde, ó sì wólẹ̀ níwájú ọba, ó sì dojú rẹ̀ bolẹ̀. Arauna sì wí pé, nítorí kí ni olúwa mi ọba ṣe tọ̀ ìránṣẹ́ rẹ̀ wá? Dáfídì sì dáhùn pé, láti ra ibi ìpakà ní lọ́wọ́ rẹ̀, láti tẹ́ pẹpẹ kan fún Olúwa, kí àrùn ìparun kí ó lè dá lé ara àwọn ènìyàn náà. Arauna sì wí fún Dáfídì pé, jẹ́ kí olúwa mi ọba mi kí ó mú èyí tí ó dára lé ojú rẹ̀, kí ó sì fi rúbọ. Wò ó, màálù nìyí láti fi ṣe ẹbọ sísun àti ohun èlò ìpakà àti ohun èlò mìíràn tí màálù fún igi. Gbogbo nǹkan wọ̀nyí ni Arauna fi fún ọba bí ọba. Arauna sì wí fún ọba pé, kí Olúwa Ọlọ́run rẹ kí ó gba ọrẹ rẹ. Ọba sì wí fún Arauna pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n èmi ò rà á ní iye kan lọ́wọ́ rẹ, bí ó ti wù kí ó ṣe.
bẹ́ẹ̀ ni èmi kì yóò fi èyí tí èmi kò náwó fún rú ẹbọ sísun sí Olúwa Ọlọ́run mi. Dáfídì sì ra ibi ìpakà náà àti àwọn màálù náà ní 50 ṣékélì fàdákà. Dáfídì sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ sí Olúwa, ó sì rú ẹbọ sísun àti ti ìlàjà. Olúwa sì gbọ́ ẹ̀bẹ̀ fún ilẹ̀ náà, àrùn náà sì dá dúró ní Ísírẹ́lì.